90.5 FM. Unrivaled entertainment non-stop. The news now, latest development, events to look out for, not only in Nigeria, but across the globe. No provision for fuel subsidy. The fuel subsidy is gone. Political issues, foreign affairs. I will protect Social Security and Medicare for our great seniors. They deserve it. Business reports, sporting events. Hello for Garnacho! Oh wow! Oh wow! That is one of the great goals! Entertainment updates and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information. Fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter. It's 6 o'clock. Hello and good morning. My name is Oluwasegun Adeleke with Midas Watch on Midas Radio 90.5 FM, broadcasting live from Ado Ekiti. The Attorney General of the Federation and the Minister of Justice, Lateef Fagbemi, has assured Nigerians that the federal government will not bow to pressure or intimidation from political desperados ahead of their 2027 general elections. Speaking in Abuja, the minister warned that individuals and groups promoting division and inciting unrest must be restrained in the interest of national stability and unity. He stressed that those who have lost a sense of patriotism would not be allowed to destabilize the country, reaffirming the government's commitment to maintaining peace and order. On politics, the All Progressives Congress has shifted its presidential primary election earlier scheduled for May 15 and 16 to May 23, 2026. The party also announced that the governorship primaries will now hold on May 21, 2026. Confirming this at the end of the 186th National Working Committee meeting held in Abuja, the APC Deputy National Publicity Secretary, Duro Meseko, said that change is part of a revised timetable for its 2027 general election activities within their party. Meseko noted that key processes have also been adjusted, including the screening of aspirants, which was earlier fixed for May 6 to 8, as well as the presidential screening scheduled for May 9. Meseko added that all affected exercises have now been rescheduled, with new dates to be communicated by the party in due course. The Police Service Commission has scheduled a written examination for applicants seeking to join the Nigeria Police Force as constables. According to a statement by the Commission's Head of Protocol and Public Affairs, Torti Kalu, the examination holds on April 28 to 30, 2026. The statement noted that the exam will be conducted in partnership with the Nigeria Police Force at designated centers across all 36 states and the Federal Capital Territory. It further explained that only candidates who successfully passed their physical and credentials screening will be allowed to take part in the examination. In another development, security operatives in Sokoto State have foiled a coordinated attack by suspected bandits in Ilela village in Achidi town and Kwargarba hamlet, killing one of the assailants during a gun battle. The incident occurred after security agencies received a distress call reporting simultaneous attacks on the two communities. Police spokesperson Ahmad Rufai said operatives of the anti-kidnapping unit, working with other tactical teams, were deployed to the affected areas, and the operatives engaged the attackers in a gun duel, forcing them to retreat after sustaining casualties. The police, however, confirmed that a local vigilante member was killed during the attack before the arrival of the security personnel, but authorities had launched a manhunt to track down the fleeing suspects.
The federal government says it remains committed to supporting Uganda's Vision 2040 through sharing experiences, institutional frameworks, and technical education reforms to boost skills development. The Minister of Education, Tunji Alausa, represented by a director in the ministry, met this morning in Abuja during a benchmarking visit by the Ugandan Vocational and Technical Assessment Board to the National Board for Technical Education. The minister proceeded to reaffirm Nigeria's commitment to strengthening African collaboration in technical and vocational education and training. Finally, on the foreign scene, the U.S. Department of Justice has charged a U.S. Army soldier involved in the capture of deposed Venezuelan President Nicolas Maduro for making $400,000 by betting on the removal of the ousted Venezuelan leader. A grand jury indicted the soldier on charges of unlawful use of confidential government information for personal gain, theft of non-public government information, commodities fraud, wire fraud, and making an unlawful monetary transaction. In the weeks leading up to Maduro's January 3 capture, the soldier, who is with the U.S. Army Special Forces, used sensitive classified information to make wagers on poly market that U.S. forces would enter Venezuela and that Maduro would be out of power. That's Midas Watch, as edited by Bukola Oloruntobi. I am Oluwasegun Adeleke. Do have a beautiful day ahead. Good morning. Ìròyìn ní yàjó bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé ọ̀rọ̀ òṣèlú ìròyìn ilẹ̀ òkèrè ìròyìn okòwò eré ìdárayá ìròyìn amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM ìròyìn tí ò láfiwé ó tuntun ó ṣe sàn án kò lábùlà ó yá àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú. akínyìn ẹ káàárọ̀ ìròyìn ojúmọ́ rèé tá a mú wá fún yín láti ìkànnì Midas Radio 90.5 FM tí ń bẹ ń lu Àdó Èkìtì. Orúkọ mi ni Adebayo Aransiola, ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà fúnlẹ̀ Nàìjíríà tó tún jẹ́ mínísítà fún ètò ìdájọ́ Lateef Fagbemi ló ti fi dáwọn ọmọ Nàìjíríà lójú pé ìjọba àpapọ̀ ní wọn ò ní yọ̀ǹda ara wọn sínú ọ̀rọ̀ pákáleke àti ọ̀rọ̀ ìhalẹ̀ mọ́ni látọwọ́ àwọn olóṣèlú kan tí wọ́n ti sọ ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2027 di bó bá ọ̀pá bó bá kọ bù lẹ́sẹ̀ o. Nínú àtẹ̀jáde kan nígbà tí ń sọ̀rọ̀ nílùú Àbújá, mínísítà ọ̀hún ló ṣèkìlọ̀ fún gbogbo àwọn ọlọ́dọni àti lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí wọ́n lùlù pẹ́ǹtùká tí wọ́n sì ń ṣokùnfà sálà ṣùgbà wípé kí wọ́n já mi nínú ẹ̀ fún àǹfààní ìṣọ̀kan àti ìdúró orílẹ̀ Nàìjíríà o. Ó sọ di mímọ̀ wípé àwọn lè jẹ́ pé wọ́n ti sọ iyì wọn àti ojúṣe wọn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Nàìjíríà nù. Iná ni wọn ò gbọ́dọ̀ fàyè gbà lè jẹ́ kí wọ́n sọ òkú pẹ́ǹtùká sílẹ̀ Nàìjíríà tó ń ṣe ìfìdímúlẹ̀ pé ìjọba àpapọ̀ lẹ̀ yìí iná ló túbọ̀ ń ṣiṣẹ́ tọ àlàáfíà àti àwọn ètò léyìí tó yẹ. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti mú ìsúwájú dé bá ètò ìdìbò abẹ́nú sípò ẹni tí ó jẹ́ ọmọ oyè sípò ààrẹ wọn léè tí ẹni yóò wáyé láti ní ọjọ́ 15 oṣù karùn-ún àti ọjọ́ 16 oṣù karùn-ún sí ọjọ́ 23 oṣù karùn-ún ọdún tá a wà yìí báyìí. Ẹgbẹ́ ọ̀hún bákan náà ni a kéde wípé ètò ìdìbò abẹ́lé sípò gómìnà iná ni ó wáyé ń gbọ́ bá di ọjọ́ 21 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Nígbà tó ń ṣe ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ náà níbi ìpàdé ẹlẹ́ẹ̀kẹrin dín ní àádọ́wà wọn tó jẹ́ ti àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe ní ìlú Àbújá, ẹni tó jẹ́ igbákejì akọ̀wé ìlúkúrò àpapọ̀ fẹ́gbẹ́sùlù APC Dúró Mẹ́sẹ̀kọ̀ náà ló sọ di mímọ̀ pé àyípadà ọ̀hún ló jẹ́ ọ̀kan gbòógì lára àtúnṣe tí wọ́n ṣe sí ọ̀rọ̀ akitiyan àti àlàkalẹ̀ ètò ìdìbò ọdún 2027.
ẹni ọ̀hún náà ló wòye wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ ni wọ́n ti mú àyípadà débá tó fi mọ́ àyẹ̀wò sáwọn tí ń nàgà láti gba tíkẹ́ẹ̀tì tí ẹni yóò wáyé bẹ̀ láti ọjọ́ 6 sí ọjọ́ 8 oṣù karùn-ún àti ọ̀rọ̀ àyẹ̀wò sáwọn tí ó gba tíkẹ́ẹ̀tì ipò ààrẹ léè tí ẹni yóò wáyé ní ọjọ́ 9 oṣù karùn-ún ẹni tó jẹ́ adarí lẹ́ka tí ọ̀rọ̀ ọ̀hún náà ìyẹn Túnjí ló sọ di mímọ̀ wípé gbogbo àwọn ètò tọ́rọ̀ kàn iná ni wọ́n ṣe àtúnṣe rẹ̀ báyìí tí wọ́n sì fi àwọn ọjọ́ tètò náà yóò wáyé léde láìpẹ́ láì jìnnà. Ìgbìmọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ni wọ́n sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ ìdánwò fáwọn tí ó fẹ́ gbàṣẹ ipò gbákejì ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà léyìí tó jẹ́ ìpele lẹ́ẹ̀kejì tẹ́ǹpìn constable ni wọ́n ti mú ọjọ́ fún báyìí gẹ́gẹ́ bí àtẹ̀jáde látọwọ́ ẹni tó jẹ́ adarí ẹ̀ka ètò àti ìbáraàlú ṣe tọ́tíkalo. Ìdánwò náà ni ó wáyé bẹ̀ láti ọjọ́ 28 sí 30 oṣù kẹrin ọdún tá a wà yìí. Àtẹ̀jáde ọ̀hún bákan náà wòye ẹ̀ pé ìdánwò ọ̀hún náà ni wọ́n sì ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà o láwọn ojúkọ̀ léyìí tí wọ́n ti là kalẹ̀ káàkiri àwọn ìpínlẹ̀ 46 ilẹ̀ Nàìjíríà tó fi mọ́ olúùlú ilẹ̀ yìí. Ó ṣàlàyé ẹ̀ síwájú pé gbogbo àwọn léyìí tí wọ́n ti ṣe àyẹ̀wò tẹ́ pegedé ní olójúkorojú àti àyẹ̀wò àwọn ìwé ẹ̀rí wọn nìkan ní láǹfààní àtúpa nínú ìdánwò ọ̀hún. Nínú ìròyìn míì, àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Sokoto ni wọ́n ti dènà àkọlù kan tó fẹ́ wáyé látọwọ́ àwọn afurasí ikọ̀ agbénipa ní abúlé Ìlela ní ìlú Achida àti ní àgọ́ Kwarigaba léè tí wọ́n sì gbẹ̀mí ọ̀kan lára àwọn kọ̀rọ̀sí ẹ̀dá ọ̀hún nígbà àwọn gbéná wojú ara wọn pẹ̀lú ìbọn. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn ìṣelétò ààbò léè tí wọ́n gba ìròyìn kan tó lágbára wípé àkọlù ń wáyé lemọ́lemọ́ sáwọn èèyàn bẹ̀ láwọn ìlú méjèèjì ọ̀hún. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá alápàbẹ̀ Ahmed Rufai sọ dímọ̀ pé àkànṣe iṣẹ́ látọwọ́ àwọn ọlọ́pàá lẹ́ka ti ìgbógun ti ìjínigbé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò míì náà ènìyàn kó lọ sí ibi tí wàhálà ọ̀hún ti ń ṣẹlẹ̀ tí wọ́n sì ní wípé àwọn ikọ̀ ọlọ́pàá àti àwọn ikọ̀ kọ̀rọ̀sí ẹ̀dá náà ní gbéná wojú ara wọn o tó ṣokùnfà bí kálukú wọn ti á padà fẹsẹ̀fẹ́. Àwọn ọlọ́pàá ẹ̀wẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé fìjìláńtì kan ó gbẹ́mìí nínú àkọlù ọ̀hún tó di pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ìjọba àpapọ̀ lẹ̀ yìí débẹ̀ ṣùgbọ́n tán ni wípé àwọn aláṣẹ náà ti bẹ̀rẹ̀ ìlépa àwọn tó wà nídìí bọ́rọ̀ ti ṣẹlẹ̀ kọ́wọ́ bá lè tẹ àwọn tó júbà ìhòòrò. Ìjọba àpapọ̀ lẹ̀ sọ dímọ̀ pé àwọn sì fara wọn jì ó sí ti ṣe àtìlẹ́yìn fún àfojúsùn ilẹ̀ Uganda ọdún 2040 nípasẹ̀ ìrírí léyìí tí wọ́n jọ ń pín síra wọn léyìí tó ní ṣe pẹ̀lú ti àwọn àlàkalẹ̀ fáwọn iléeṣẹ́ àti àtúnṣe ẹ̀ka ètò ẹ̀kọ́ oníṣẹ́ ọwọ́ láti túbọ̀ mú àlékún dé bá ìdàgbàsókè iṣẹ́ ọwọ́ láàárín àwọn èèyàn wọn. Mínísítà fọ́rọ̀ ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá lẹ́ni tí igbákejì adarí ẹ̀ka tọ́rọ̀ kan lè ṣe ọ̀hún tó ṣojú fún sọ di mímọ̀ nílùú Àbújá lákòókò ìgbà tí wọ́n ṣe àbẹ̀wò kan láti ọwọ́ ìgbìmọ̀ àtìlísí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ìkọ́ni níṣẹ́ ọwọ́ tilẹ̀ Uganda lè tí wọ́n ṣe àjọ ẹ̀ka iṣẹ́ ọwọ́ nílẹ̀ Nàìjíríà. Mínísítà ọ̀hún tẹ̀síwájú bó ti ṣe àfìdímúlẹ̀ ìfarajì ìjọba láti mú àlékún dé bá ìbáṣepọ̀ láàrin àwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà lórí ẹ̀ka ètò ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́ àti ìdánilẹ́kọ̀ọ́ míì. Láti ilẹ̀ òkèrè, ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ ètò ìdájọ́ nílẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti wọ ẹni tó jẹ́ ọmọ ológun kan lọ́wájú ilé ẹjọ́ báyìí látàrí pé wọ́n ní kópa nínú ọ̀rọ̀ wípé à ń ta tẹ́tẹ́ lórí ọ̀rọ̀ ààrẹ ní Venezuela léyìí tí ọwọ́ tẹ̀ tó ta tẹ́tẹ́ léyìí tó fi rí àkójọpọ̀ nǹkan bíi $1,000 lẹ́yìn ìgbà tí wọ́n yọ ààrẹ ọ̀hún. Ilé ẹjọ́ léyìí tí ó ń gbọ́ ọ̀rọ̀ ọ̀hún ló sọ dímọ̀ pé amọ̀lẹ́sẹ̀ ogun náà ló jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ó bó ti jẹ́ pé ó ṣe àmúlò àwọn ìròyìn tó gbẹgẹ́ tó jẹ́ ti ìjọba fún àǹfààní ara rẹ̀ láti máa fi pa mìídìn ní àwọn ọ̀sẹ̀ díẹ̀ léyìí tó yọrí sí bọ́wọ́ ti tẹ Maduro ní ọjọ́ 3 oṣù kínní. Ọmọ ológun náà iná ló jẹ́ ọ̀kan gbòógì ẹ̀ka iléeṣẹ́ ogun ilẹ̀ Amẹ́ríkà ọ̀hún lè tó sì lo àwọn ìròyìn tó gbẹgẹ́ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwàdà tí wọ́n sì fi ń ta tẹ́tẹ́ láàárín àwọn míì tó jẹ́ akẹgbẹ́ rẹ̀. Ìròyìn ojúmọ́ fún ti tàárọ̀ tòní kò ní jù bá ń lọ. Bùkọ́lá Ọlọ́run tóbi lólóòtú ẹ̀ lórúkọ ikọ̀ tó bá kó jọ
Adebayo Aransiola ló kọ tèmi ń jẹ́